Welcome to Masokumo Word and Prayer Message Class. Mo kí wa káàbọ̀ sí kíláàsì ọ̀rọ̀ àti àdúrà Masokumo. Táàyè bá wá ṣe àmì, Abrahamu gba áńgẹ́lì lálejò láìmọ̀. Yes or no? Genesis chapter 18. Mo kéde ẹ̀ kí òrùn ọjọ́ òní tó wọ̀, kí òrùn ọ̀sẹ̀ yìí tó wọ̀, kí òrùn oṣù yìí tó wọ̀. Gbogbo ẹni tó ráyè ṣàmì, ó máa gbàlejò ayọ̀ lórúkọ Jésù. Àmín. Mo ń kà láti ní ìwé wòlíì Àìsáyà orí ìkọkàndínlọ́gọ́ta. Ẹsẹ̀ ìkọkànléníogún rẹ̀, Isaiah chapter 59 verse 21. Ní ti èmi, èyí ni májẹ̀mú mi pẹ̀lú wọn ní Olúwa wí, ẹ̀mí mi tí ó wà lára rẹ̀ àti ọ̀rọ̀ mi tí mo fi sí ẹnu rẹ̀ kì yóò kúrò lé ẹnu rẹ̀ tàbí kúrò lẹ́nu ọmọ rẹ̀ tàbí kúrò lẹ́nu ọmọ rẹ̀ ní Olúwa wí láti ìsinsìnyí lọ àti láéláé. Májẹ̀mú Ọlọ́run níbí nìyẹn pé kò sí kú, ẹ̀mí tó wà nínú mi nínú ẹ̀ náà fi ń pò wá ní alààyè dè ní. Ohun tó ń jáde ọ̀rọ̀ ẹ̀lẹ́nu wa ó lóun nígbà débi tí ẹnìkan wá gbà láyé ń bí. So kò sí kú májẹ̀mú nìyẹn. Inú ẹsẹ̀ Bíbélì yìí ni he that sent me, Ọlọ́run Masokumo, àfikàn wò kan ló ti fi Masokumo Word and Prayer Message lè rán mi sí ẹ̀yin tó ní àǹfààní láti wá class, láti wọ class wa. Ẹ̀yin tí ẹ ò fìgbà kankan kúrò ní class yìí, eléyìí tí àkórí ẹ̀ jẹ́ from the mouth of God, láti ẹnu Ọlọ́run. Series 4 ni eléyìí series 4 ni o. Case study wa níbí òun ni Joseph, nígbà tí a máa kọ́ ẹ̀kọ́ lára Joseph láti inú ìwé Genesis orí ìkọkàndínlógójì ẹsẹ̀ ogún sí ẹsẹ̀ ìkẹtàléníogún rẹ̀. Genesis chapter 39 verse 20 to 23. Olúwa Joseph sì mú, ó sì fi sínú túbú níbi tí a gbé ń di àwọn ará túbú ọba. Ó sì wà níbẹ̀ nínú túbú, ṣùgbọ́n Olúwa pẹ̀lú Joseph, ó sì ṣàánú fún, ó sì fún ní ojú rere lójú onítúbú. Onítúbú sì fi gbogbo àwọn ará túbú tí ó wà nínú túbú lé Joseph lọ́wọ́. Ohunkóhun tí wọ́n bá sì ṣe níbẹ̀, òun lé olùṣe rẹ̀. Onítúbú kò sì bójú wo ohun kan tí ó wà lé ọwọ́ rẹ̀, nítorí tí Olúwa pẹ̀lú rẹ̀ àti ohun tí ó ṣe Olúwa mú dára. Underline, gbogbo ohun tí Joseph bá ṣe ní prison, Ọlọ́run mú dára, ó mú mọ́ sí. Àṣírí ni pé Ọlọ́run yọ lára Joseph, ògo Ọlọ́run yọ lára Joseph, àwọn èèyàn dẹ̀ rí confirm. Yes, series 4 ní eléyìí látẹnu Ọlọ́run níbí Isaiah chapter 60 verse 1 to 2. Mo ti ṣiṣẹ́ lórí dídé àti tan ìmọ́lẹ̀ nítorí tí ìmọ́lẹ̀ dé ní àwọn series tó kọjá. Eléyìí ni pé ògo Olúwa yóò yọ lára mi lára ẹ̀, Olúwa yóò yọ lára mi. Ó di méjì. Ìkẹta, àwọn ènìyàn dẹ̀ máa rí ògo Ọlọ́run yẹn ní ara wa. 60 verse 1 to 2 ní látẹnu Ọlọ́run tó bá jẹ́ pé under series 4 yìí. That means pé ògo Olúwa ògo. Kí là ń pè ní ògo? Definition of glory. Glory means beauty and presence of God in our life, in one's life. Òun ló túmọ̀ sí ẹwà àti ìfarahàn Ọlọ́run nínú ayé ènìyàn ni wọ́n ń pè ní ògo. Ohun tó go túmọ̀ sí nìyẹn. Ìwé Aláwòye mi ní ohun tí Ọlọ́run yóò ṣe kò fi hàn ẹnìkan o. Ẹnìkan dẹ̀ ní Deuteronomy 29:29 kọ́. Èyí tó bá fi hàn wá lámọ̀, àìmọye nǹkan míì tí ò ní sọ nípa ẹ̀, tí ò ní fi hàn, tó lè jẹ́ pé a padà wá ṣe, òun la fi ń gbóṣùbà fún pé kábíyèsí Ọlọ́run, àfiwọ́ náà ló lè ṣe bẹ́ẹ̀ o. Kí ló jẹ́ kí n mú ìwé Aláwòye mi wá ni pé àlá ògo, ìran ògo, bí ìjókòó ògo, àpótí ògo ayé Joseph, ìrìn àjò àyànmọ́ ẹ̀ ní Ọlọ́run fi hàn Joseph according to Genesis 37 verse 2 ní age 17. Ọlọ́run ò fi hàn Joseph pé wọ́n máa tà á lọ sí kòtò, á lọ sọ́gbà ẹ̀wọ̀n, á purọ́ wọn. Yes or no? Capital S ní ọ. English is àmì sọ̀rọ̀. Ó ní when God does not promise to take you over, God does not promise to take you to take us over, but to take us through. Ọlọ́run ò sì lérí pé ó máa mú wa fò kọjá, ṣùgbọ́n máa mú èmi àti ẹ là kọjá. God does not promise to take us over but to take us through. Kí ló dé tọ́lọ́run ṣe máa ń ṣe bẹ́ẹ̀? Mo ti ṣe Bible research pẹ̀lú theology tó ń kọ́ mi fúnra rẹ̀ pé ó jẹ́ ìwà àti ìṣe Ọlọ́run láti mú yàn gba àwọn ìkórìtà tí òdùn tó korò tí ó kan kọjá. Kí ló dé tó fi ṣe bẹ́ẹ̀? Kò túmọ̀ sí pé Ọlọ́run wicked. He wanted to train us, to build us, to bake us before reaching our destination. Ó fẹ́ kọ́ wa, ó fẹ́ mú wa bí ẹni mọ ilé, ó fẹ́ kó ṣèwádìí náà kó tó mú wa débi tí àpótí ògo, ibi ilẹ̀ ìlérí wa, níbi ààyè wa, kó tó mú wa débẹ̀. Kí ló dé tó fi ń ṣe bẹ́ẹ̀? Kéèyàn má bàa débẹ̀ tó kó wá bá bẹ̀ jẹ́, kéèyàn wá dojú oyè ọmọ ojú òrí rárí, táwọn pé àṣọ ọmọ ènìyàn láníyọnu. Mo ka Bíbélì mi, ara àwọn Ísírẹ́lì mo ti rí gẹ́gẹ́ bí àpẹẹrẹ pé nígbà tí Ọlọ́run mú wọn kúrò ní ilẹ̀ Íjíbítì lọ sí ilẹ̀ ìlérí, kò mú wọn gba ibi tó yá, ibi tó jìn ló mú wọn gbà. Chapter 13 verse 17 to 18 ìwé Exodus, mo rí mẹ́ pé ó fẹ́ kọ́ wọn, ó fẹ́ ṣe. Kí ló dé tó fi ń ṣe bẹ́ẹ̀? Kéèyàn má bàa òkè tó ní èèyàn ló gún ọdún kéèyàn tó gún sáàmà, ìṣẹ́jú àyá, just a second, èèyàn lè jábọ́ ń bẹ̀. Yes or no? Ní English teacher mi sọ pé if you jump up you will come down, but if you grow up
you will stay there. Ọlọ́run máa ń perfect iṣẹ́ tiẹ̀ kó train wa kọ́kọ́ wa tàbá débẹ̀ ká lè maintain ibẹ̀. Ẹ̀yin tó wà ní kíláàsì yìí èmi ò mọ tó ń là kọjá o. Whatever you are passing through now láti ẹni Ọlọ́run ní series 4 yìí ní Isaiah 60 verse 2 gẹ́gẹ́ bí ẹni tí àwòkọ́ tí kọ́ ní ṣe rán mi tó yẹ kọ́ mi ó ní òkùnkùn bu ayé ó ní ṣùgbọ́n o Olúwa yóò yọ ní ara rẹ̀ ògo Olúwa yóò yọ ní ara rẹ̀ pé àwọn èèyàn dẹ̀ máa rí ògo yẹn ní ara rẹ̀ kí ni òkùnkùn yẹn wá dúró fún kí ló túmọ̀ sí ẹ̀ṣẹ̀ ló bu ayé yìí ayé da ayé ẹ̀ṣẹ̀ gbáà àìwà bí Ọlọ́run ń gbalẹ̀ sí everyday ìṣẹ́ poverty ń gbalẹ̀ ìyàn mú lójoojúmọ́ ewu ọlọ́kan òjọ̀kan ìṣẹ̀lẹ̀ ibi evil insecurity àìsí ààbò ìyẹn wá lékè ń kà kì í ṣe Nàìjíríà nìkan ní òsì sí ààbò ó kàn jẹ́ pé ó pọ̀ jù lọ ní o àti àwọn nǹkan burúkú bẹ́ẹ̀ ṣùgbọ́n Ọlọ́run dúró lórí ọ̀rọ̀ ẹ̀ ó ní sọ fún wọn látẹnu èmi Ọlọ́run sọ fún wọn pé òkùnkùn bá yé ògo òun máa farahàn then a máa rí ẹwà Olúwa ọ̀hún pé àwọn èèyàn máa rí Ọlọ́run gan lára wa kábíyèsí Ọlọ́run tí ó ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ rí sá nínú Bible case study wa Joseph ṣe bí túbú ló wà yìí ògo Ọlọ́run farahàn lára ẹ̀ Ọlọ́run farahàn lára ẹ̀ òun ló fi jẹ́ olórí wọn kó gbogbo nǹkan sí ọwọ́ ẹ̀ wọn yẹ díẹ̀ wọn tú díẹ̀ wò kò dẹ̀ misbehave gbogbo tó bá dáwọ́ báyìí ló ń ṣe déédé yes apart from Joseph Daniel nígbà tó rìn àjò àyànmọ́ tiẹ̀ inú okìnrin rẹ̀ wọ́n rí agbára Ọlọ́run ayé ẹ̀ yes 3 Hebrews Shadrach Meshach Abednego nínú ìrìnàjò pé iná rèé ìlọ́po méje wọ́n fèsì ẹ̀ Ọlọ́run jẹ́ wà rẹ̀ lára wọn tó lọ́run sọ ni pé òkùnkùn bu ayé now gẹ́gẹ́ bí ọmọ kíláàsì yìí ìwé aláwọ̀ sọ pé èèyàn tọ́ra ẹ̀jẹ̀ bí ìyá ọlọ́mọ kan wọn lọ́mọ ẹ̀ ń jà lóde ó léwo nù wọn àwọn àgbà tó ní làákàyè tó lóye wọn fòye dá lóhùn pé èyí ẹ̀gbọ́n tó bí tí ò lábúrò èyí àbúrò tó bí tí ò lẹ́gbọ̀n ló ń yàntà ọ̀rọ̀ ti parí ó gbúdọ̀ tọ́ra ẹ jẹ́ o èmi náà ó gbúdọ̀ tọ́ra mi jẹ́ o ìbéèrè tó wà níwájú wa tí a gbọ́dọ̀ dáhùn lábẹ́ series 4 yìí lẹ́tọ̀ọ́ Ọlọ́run pé ǹjẹ́ wọ́n ti ń rí ògo Ọlọ́run ní ara ẹ̀ ẹnìkan ń bèèrè pé kí lògo náà ìwà láàyè Ọlọ́run lára èèyàn ẹ̀wọ̀n gbogbo ni agbára Ọlọ́run kó dì mọ́ láyé nìyẹn gbogbo ni ẹwà Ọlọ́run kó wọ́n dé láyé nìyẹn gbogbo ni àmì Ọlọ́run kó wọ́n rí lára ẹ̀wọ̀n gbogbo ni ọwọ́ Ọlọ́run fún rere underline torí pé méjì nìyẹn kí ọwọ́ Ọlọ́run kó wà lára ẹ̀ èmi kì í ṣàmìyàn o àfi tán bá gbà tán pé kí ọwọ́ Ọlọ́run kó wà lára ẹ̀ sí rere ẹ̀ máa ṣàmì torí pé méjì ni so kí wọ́n rí ọwọ́ Ọlọ́run fún rere lára èèyàn ẹ̀wọ̀n gbogbo ni àti pẹ̀lú ògo oríṣi mẹ́ta ló wà ògo oríṣi méjì kí wọ́n rí pé ó hàn dé ó farahàn láyé nìyẹn ohun tá à ń sọ nípa ẹ̀ pé ògo ire torí àwọn Bible scholar nínú kíláàsì yìí jẹ́ kí n yára sọ nípa ògo oríṣi méjì yìí kó tó di pé a lọ parí pẹ̀lú àwọn tí mo ń lókè máa gbé series 4 nílé yìí látẹnu Ọlọ́run níbi ni pé a ó rí ògo lára ẹ̀ Ọlọ́run máa yọ ní ara ẹ̀ ní ara mi pé àwọn ènìyàn máa rí ògo ìkíní òun ni ògo ti ara tí mo pè ní carnal glory yéé ó ti bímọ o ó ṣe graduation ó ṣe wedding ó kọ́lé ó ralẹ̀ ó lọ́rọ̀ òyìnbó ó dé ipò pàtàkì ní ayé ń bí àwọn eléyìí ògo ti ara ni èèyàn gbọ́dọ̀ wáyé kó rí wọn lò ara tọ́lọ́ ń sọ kó máa hàn lára wa rè ara ilé náà ni àwọn èèyàn máa fi ń yan Ọlọ́run lára èèyàn pé ó wọ̀n pẹ̀ ní sin náà ó jẹ́ ti Ọlọ́run ó jẹ́ ọmọ Ọlọ́run eléyìí ò kàn gbìyàn kó láyé ń bí ni kò múyàn wọ ìjọba Ọlọ́run bọ́rọ̀ ní yẹ̀tẹ̀ ló mú wá underline ó ní ògo ti ara yìí ògo ìkejì ó ní ògo ti ẹ̀mí tí mo pè ní spiritual glory nínú ọgbà Édẹ́nì ní Ádámù àti Éfà àti àwa nínú wọn láti pàdánù ẹ̀ ògo ẹ̀mí yìí ní Bible sọ ní 3:23 ìwé Róòmù àkúrà mọ́tò kábàdì kan ti ń lo mọ́tò náà sọ mọ́tò nù pé gbogbo ènìyàn ló ṣáà ti ṣẹ̀ tí wọ́n sì ti kùnà ògo Ọlọ́run kí lògo ti ẹ̀mí ìwà mímọ́ holiness righteousness faithfulness spirituality ìmọ̀ ti Ọlọ́run kì í ṣe ìmọ̀ tí ayé tá ń gbá kiri tá ń kiri ìmọ̀ tó wà lọ́tẹ́ confam ta ló kọ́ Ádámù kó tó máa sọ nǹkan lórúkọ á dá wọn mọ́ ni ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ dé ó mú wọn pàdánù lẹ́yìn ògo ti ẹ̀mí yìí ní tíkẹ́ẹ̀tì láti wọ eternity láti bá Ọlọ́run jọba láéláé ayé yìí ní kọ́kọ́ ilé ìmọ̀ ilé yìí ló gbéyàn wọ ìjọba Ọlọ́run ló fi jẹ́ pé nígbà tó bá dé àwọn kòríta kan inú Jésù ní ògo ti ẹ̀mí wà ẹnikẹ́ni tó bá fẹ́ gbà padà àfi ká fayé ẹni fún Jésù ká jẹ́wọ́ ẹ̀ ní Olúwa olùgbàlà ká máa rí pé ìwà mímọ́ ti ń dé àwọn ọgbẹ́ ẹ̀jẹ̀ padà wá òun ló fi jẹ́ pé tó bá dé àwọn kòríta kan orin kan wà táwọn yẹn máa ń kọ àti àdúrà yẹn máa ń kọ má jẹ́ kú tógo apariwo ò ní kú tógo má jẹ́ kú tógo àdúrà ni o ẹ̀pẹ̀lẹ̀ ni o tó bá jẹ́ pé ògo ti ara ni àdúrà ló jẹ́ kí n má kú tògbòtògbò ara ilé tí mo bá ní mọ́tò tí n bá ní owó àti nǹkan míì tó ṣe jogún o wọn lè digun certificate kí àwọn ọmọ àti ẹbí lè rí nǹkan jogún ó dà pé àdúrà ni ṣùgbọ́n tó jẹ́ pé ògo ti ẹ̀mí èpè ní sàmà nígbà tí ìwà mi bá ti kú láyé mi kí n tó kú 350 mo fẹ́ lò kí n tó máa lọ holiness faithfulness righteousness ògo ti ẹ̀mí ó ti kú láyé mo ti fi mílẹ̀ ó wá gbèsè pèsè wọn ní ilé ló lọ o ilé ayọ̀ ilé wo èèyàn ò ní rí ọ̀dọ̀ Ọlọ́run padà sí ló fi jẹ́ pé àdúrà ni tó bá jẹ́ ògo tara èpè ni o tó bá jẹ́ ògo ti ẹ̀mí o kí n lọ parí mẹ́sẹ̀jì yìí ìdí tó jẹ́ pé àwa tí àwọn ní kíláàsì mọ̀ pé ìbéèrè àti ìwà lọ́wọ́ àwọn kíláàsì mo jẹ́rìí fi ránṣẹ́ pè é sẹ́ǹdì ẹ̀ àátúnṣiṣẹ́ lórí ẹ̀ series 4 ní eléyìí kí n lọ parí mẹ́sẹ̀jì ògo ara àti ògo ẹ̀mí ni látẹnu Ọlọ́run yìí ó ní ó máa hàn lára mi lára ẹ̀ àwọn ènìyàn máa rí
eléyìí wá yàtọ̀ sí ògo tí Jésù Olúwa ń sọ pé kọ́lọ́run kó sí òun ní John chapter 17 Bible scholar ẹ lọ sí John 17 mo ti parí iṣẹ́ ó ní ṣe ògo yẹn yàtọ̀ ìyẹn ní ògo ìkẹta ìjà fílẹ̀ o àkókò tí mo wò lókè yìí o yẹn parí message báyìí English àmì ni when God speak it is done di àsìkò yìí báyìí tí ògo yẹn bá ti ìfarahàn àti tara àti ti ẹ̀mí láyé ẹ̀ tí ò tíyàn dé tí wọ́n tí wọ́n tí ì fúnra rẹ̀ Ọlọ́run ti sọ̀rọ̀ dẹ̀ ti ṣe bẹ́ẹ̀ kì í ṣe èké kì í purọ́ kì í ṣe mo ti change mi rárá àwa àti ẹni àti ẹni ká yẹra o níbo lókù ká ṣiṣẹ́ sí kí lókù ká gbé ní ìgbésẹ̀ yẹra ẹ wò ipa wo ló yẹ kó náà kó kí n tí Ọlọ́run sọ kó lè farahàn kó lè wá sí ìmúṣẹ láyé ìwọ àti èmi. God bless us in Jesus name. Ẹ jẹ́ àfilẹ̀ bẹ́ẹ̀ series 4 rí ẹ kú oyún náà fún series 5 látẹnu Ọlọ́run jẹ́ àgbàdo àwọ̀ táàyè bá wà ṣe àmì inú ayé tó lè ṣàìlà kọjá kó o tó débi tí ògo Ọlọ́run lára ẹ ti máa yọ tó ti máa hàn dé mo kéde ẹ lórúkọ Jésù orí ọ̀fẹ́ tó fún ẹ láti làjà lórúkọ Jésù. Ìkejì kí òòrùn oṣù yìí tó wọ̀ ìdá sent me Ọlọ́run má sọ fún gbogbo ẹni tó wà ní kíláàsì yìí ó máa tan iná ògo ẹ lórúkọ Jésù. Finally gbogbo ẹni tó ráyè sàmì ògo ní sí lọ lára ẹ o àmì bí Ọlọ́run bá gbogbo fún yín nípa mẹ́sẹ̀jì yìí ẹ jẹ́ blesser fún èmi náà ó jẹ́ mi lógún Masokoma TV lórí YouTube ẹ subscribe. God bless you sir, God bless you ma. Ẹ jẹ́ kí àwọn náà jẹ́ inú ogún yín nínú ìtọ́lọ́run pèsè fún yín. Apart from yẹn financial support of this ministry is not a sin. Àwọn èèyàn kan dẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ yín ẹ jẹ́ kí wọ́n àwúyẹ̀ nípa Masokoma word and prayer message class yìí kí wọ́n connected sí WhatsApp number wa hello hi a máa send ẹ̀ sí wọn kábíyèsí Ọlọ́run BA Ọlọ́run tọ́lá ní orúkọ mi tí ayé mọ̀ sí Masokoma láti orí òkè Masokoma Ògìjó tàbí Christ Matthias Bible College and Seminary. Telephone number mi ò ti change 0805 605 5062 ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tàbí 0803 274 6913 nínú iṣẹ́ ìránṣẹ́ ọ̀rọ̀ àti àdúrà iṣẹ́ àpòsílẹ̀ 64 orí ọ̀fẹ́ tó fún mi ní kó mẹ́ ìbẹ̀lẹ́wà ó pé wa á sì pé wa sí Jésù Ọlọ́run Masokoma ààyè ló wà.